For Arrayhan TV, I am Tofemi Talabi. Many people, including houses and cars, were on Tuesday evening trapped following heavy downpour in Ibadan, the Oyo State capital. The most affected area was Old Ife Road and Iwo Road. A trending video of the incident at Old Ife Road revealed that most of the victims of the flood were awaiting help from wherever it was coming from. Also, residents of Olodo area of Ibadan witnessed a similar thing as flood submerged the bridge after Olodo Hajj camp. Residents of Sawmill Onikpekpe told our correspondent that this is not the first time something like this is happening, and they are calling on the government to help them save their businesses as the flood destroyed everything. Òjò tó rọ̀ ń bí lánàá ó pọ̀ bó sì ṣe máa ń rọ̀ ní gbogbo ìgbà tó bá di inú òjò náà nìyẹn tó máa ń dá wa láàmú kódà ló jẹ́ kí wọ́n lé wa kúrò níbí àmọ́ bó tó ṣe lé wa náà òjò yẹn náà tó ń dààmú ní again àmọ́ nǹkan tá a kàn ran ìjọba ń tá a lè sọ pé kíjọba ṣe fún wa ní pé bíríìjì express òun gangan ni dìmíǹdìmí tá bá ti lè ṣe tó bá ti rọ́nà lọ níbẹ̀ yẹn kò ní máa padà tó bá ti kún omi yẹn ló ń padà tó ń ṣe ọṣẹ tó ń ṣe kódà bí ẹ ṣe bí bó ga bí ẹ ṣe bí irú secretariat yẹn bómi bí wọn ò bá ṣe bẹ̀ yẹn bómi yẹn ó ṣe máa dààmú náà nìyẹn àmọ́ tá bá ti ṣe bẹ̀ kódà bí ẹ ṣe bẹ̀ yẹn tí wọn ò ṣe bí rárá òjò ní dàbí láàmú ní ìsìn gbogbo òjò ti rọ̀ ó gba gbogbo àwọn ọkọ̀ onímọ̀kálíkì jẹ́ àwa náà táwọn ibi tán lé wa lọ táwọn èèyàn ti wá rajà ńbẹ̀ à ń kó wá bí ìwárà àwa tà ń tá a kó wá náà àgbàrá gbé gbogbo wọn lọ náà ni àgbàrá bá mi jẹ́ ó ní ò ṣeé ṣe tá a gbé kalẹ̀ so ń tà ràn ìjọba lọ́wọ́ kínní yẹn ni abẹ́ bíríìjì yẹn kíní gádà express tí wọ́n bá ti lè bá wa ṣe tó mi rí bí lọ níbẹ̀ dáadáa kò ní sí problem fún wa ní àárín. So gẹ́gẹ́ bí ohun tí ó ṣẹlẹ̀ ní ibi ìlànà a rí pé ẹ̀kún omi báyìí kò ṣẹ̀ṣẹ̀ lè máa ṣẹlẹ̀ níbí báyìí a dẹ̀ rí pé gbogbo àwọn ibi tí a ti ń ṣiṣẹ́ yìí a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni omi ti bàjẹ́ so tí a rí pé ìrànlọ́wọ́ Ọlọ́run àwọn ọkọ̀ ìfúnga ọkọ̀ bíi ọmọ bíi 15 lomi wọ̀ ní àná so tí ẹ pé gbogbo bíi ìkún pátá ni so à ń fẹ́ kí ìjọba ó ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ọwọ́ so mẹkáníìkì àti oníṣẹ́ ọwọ́ tá a wà ń bì láti wá ibi tí ó bá dára fún wa tí a ti máa ṣiṣẹ́ tó a sì bẹ̀ ìjọba ọlọ́lá jùlọ Olúwaṣèyí Mákindé pé kí wọ́n ràn wá lọ́wọ́ so Olúwa ràn wọ́n náà àti ìdí wọn náà lọ́wọ́ o. Etí a rí nípa omi tó ṣẹlẹ̀ ń bì ní àná ní wípé gbogbo bíi ìṣèlú omi kún síbẹ̀ pátápátá tẹ́lẹ̀ akàn rí bí ẹ̀kan lọ gbogbo títì ó gé ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ gan ó ti ń lọ bí ìgbà 5 tó ti ń ṣẹlẹ̀ láyé Ajúmọ̀bí ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀mẹrin láyé Ṣèyí náà ó tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan tá a sì rí báyìí ṣùgbọ́n ẹ kíjọba wa bá ní ṣe omi tí bẹ́ẹ̀ yẹn tó bá ti dé bẹ̀ yẹn ìṣe ní mú ní padà lẹ́sírẹ́sì omi yẹn ò máa lọ ojú ihò yẹn ó kéré wọn ò fẹ́ lójú ní dá wàhálà alẹ́ ṣe àtẹ́bá gbogbo ọkọ̀ tó wà bí ọkọ̀ bíi 10 òun ní bí ṣe máa ba gbogbo nǹkan jẹ́ lọ́dọọdún ìjọba ò sì rí nǹkan kan ṣe fún wa lórí ẹ̀ àárí kí wọ́n rí nǹkan kan ṣe fún wa lórí ẹ̀ ìrànlọ́wọ́ náà la fẹ́ jọba àlọ́ náà míì àlòkù àlòdò kí wọ́n ràn wá lọ́wọ́ Ọlọ́run ràn wọ́n náà lọ́wọ́ kí Mákindé kó síjú àánú ẹ̀ wá káàárẹ̀ náà kó síjú àánú ẹ̀ wá ebi ò ní pọ́n náà o. That's the news for now. For more updates, visit www.thestreetjournal.org. Subscribe to Arrayhan TV on YouTube and follow us on our social media platforms at Arrayhan TV. For Arrayhan News, I am Tofemi.